information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get informed, oh, talk to Celestial Half Hour. Celestial Half Hour TV, now we be the best information carrier. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú aráfẹ́rakù jagun ní ìlú Ìgbómìnà lọ́hùn-ún o. Àwọn ìròyìn ní yàjóyàjó tó ń tẹ̀ mí létí ó fún mi ní concern, ó banú mi jẹ́ púpọ̀ púpọ̀. Bá má banújẹ́ díẹ̀, ó bá jẹ́ pé mi ò ké gbàjarè, tó bá jẹ́ pé mi ò bá wa sọ, tó bá jẹ́ pé mi ò fọ ohun tí ọ̀run hàn fún àwa tó wà láyé ká gbọ́, ká mọ bá ṣe máa múra sílẹ̀, kò bá má dùn mí. Ṣùgbọ́n ó dùn mí púpọ̀ torí pé àkésílé, àkésára, àkésérò àjò, àkésí kábíyèsí, àkésí president, àkésí gómìnà, gbogbo wọn ṣe tí ọ̀gbọ́n yín. Wọ́n kọ̀, ó kọ mí lóminú. Àwọn ìròyìn wọ̀nyí tí mo gbọ́ yìí ó ń bà mí nú jẹ́ torí pé mo ti pariwo. Mo ké lórí Àràbà TV, Àríyá TV dọ́dọ̀ mi mo ké, Sàró TV dọ́dọ̀ mi mo ké, Celestial Half Hour Television ké, mo ké, Zion TV show 71 wọ́n dọ́dọ̀ mi mo ké. Ta ni mi ò ké? Màá tún wàásù nínú church, màá tún jẹ́ kó mọ̀ wípé ohun tó ń ṣe wọ̀nyí wrong. Ṣé ó dìgbà tẹ́ bá fi gbogbo ẹ̀mí gbogbo ọmọ Yorùbá tẹ́ fi rarí, tẹ́ fi ẹ̀mí gbogbo ọmọ Yorùbá tẹ́ fi ṣe kíni, tẹ́ fi ṣe sacrifice fún èdè ṣe upliftment ara yín, la tó máa mọ̀ wípé ẹ̀ ń ṣèlú, àtọba, àti ìjòyè, àti president, àti gbogbo àwa agbófinró pátápátá, we are all indicted. If àwa ènìyàn tó wà nínú pẹpẹ lápẹ ní ministers of God, the GOs, the prophets, the pastors, all of you are indicted. Torí wípé ẹ mòótọ́, ẹ dẹ̀ kẹ̀yìn sí òótọ́, ẹ ń fi irọ́ sayọ̀, ẹ ń gbé irọ́ síwájú. Ìgbà wo ni àwọn ìpànìyàn, ìṣekúṣe, olè jíjà, banditry, homosexualism àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìgbà wo ni òní máa tẹ̀lé? Ó jẹ́ tó bà mí nínú jẹ́ nígbà tí mo gbọ́ tí kábíyèsí ní ìlú Ìgbómìnà lọ́hùn-ún tó ké gbàjarè jáde, ó ṣẹ̀ṣẹ̀ yá kábíyèsí how market. Oyedepo, Winners Chapel, ó mà ti dé ìlú yìí, how market. Abdul, gómìnà Kwara State, how market. Ṣé ẹ náà rí báyìí? Ọlọ́run rán Sunday ọmọ Adéyẹmọ, Chief Dr. Sunday Adéyẹmọ owó baba dámì. Mósè ìgbà tí wá ó rán sí yín, ó ní kẹ́ ẹ lé òróró kò lórí ilẹ̀ yìí, ó lóun ò fẹ́ wọn nígbà tó ń pa Aboròdé, bàbá tó wá láti Germany tó wá dálé iṣẹ́ sílẹ̀ ní Bàràpá nílùú bàbá ẹ̀. Bòròró débẹ̀, wọ́n padà nù. Ẹ wo bó ṣe bẹ́ yánnayànna. Màmá tó ní filling station of blessed memory, mi rántí orúkọ wọn, wọ́n pa nípọn náà sùn. Wo àwọn kábíyèsí lẹ́kìtì, wọ́n pa wọ́n nípakúpa. Ọ̀wọ̀ òṣàláìfaragbá àti bẹ́ẹ̀ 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 lọ, mélòó la fẹ́ mention. Nígbà tá a gbọ́ pé wọ́n pa wọ́n ní Borno, tó pa wọ́n ní Plateau, Kano, Kaduna àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ sinmi sára, ẹ ń sùn.
mọ̀ wípé kíní yìí bó ṣe ń lọ yìí mọ̀kànmọ̀kàn ni bí kò sẹ́ni tí ò ní kàn. Alàgbà Sunday kẹ́gbàjarè ó pariwo ó kérò jọ gbogbo èlò wọ́n lé téńté crowd tẹ̀lé wọ́n fi ìhọ́nú ọkàn wọn fi hàn pé wá ilé tó lọ kábíyèsí ilé tó lọ believe nísìnyí ẹ wá rí pé ó ti fẹ́ kàn yín tán ẹ ti gba lẹ́tà how market kábíyèsí o kádé ó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ ẹ kó wa jẹ̀pẹ́ how market. Wòlíì Ọlọ́run ké nínú pẹpẹ mo kékeré mo yányányá ẹni tèmi ọ̀tọ̀. I told you the policy that is going on is wrong. Orí bíbẹ́ tí òun lo oògùn orí fífọ́. I overheard the president when he said it. Mo kà nínú symphonics ni. Today the next generation will thank me for taking this hard decision. Yeah. Àwa náà mọ̀ pé ẹni tó bá fẹ́ ṣèlú ó máa take a hard decision. Ṣùgbọ́n ó máa take it diplomatically. Ó gbọ́dọ̀ wà dynamic. Ẹ wo Traoré ní ìlú Burkina Faso. Ẹ wo bó ṣe tẹ̀kì tiẹ̀. Mo kà á láàárọ̀ yìí sí pé Cuba tó ní almost about 50-something% ìlú wọn tó jẹ́ Yorùbá people. Wọ́n wá sí ìlú Burkina Faso. Wọ́n wá dá factory ńlá company ńlá. Wọ́n wá dá sílẹ̀ níbẹ̀. Health center system wọ́n wá ṣe síbẹ̀. Wọ́n partner pẹ̀lú Burkina Faso tó yẹ kí wọ́n partner pẹ̀lú Yorùbá nation. Tẹ́ ẹ bá ti fààyè sílẹ̀ kí Yorùbá wà láyé ẹ̀. Bó ṣe máa rí ó máa dára ó máa lẹ́wà á ju bẹ́ẹ̀ ṣe rọ́tìrọ̀tì tẹ́ ẹ ṣe wọ̀nyí tẹ́ ẹ ń ṣe kálẹ̀ rí mi wọ̀nyí. We knew you are political experts ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ ṣe lè wà expert tó tí ẹ máa lè ṣe bí Ọlọ́run ṣe fẹ́ kí o rí. Nítorí pé kí ni láyé àtijọ́ àwọn ọba wọ́n máa ń gba directives lẹ́nu àwọn wòlíì á sì tọ́ wọn sọ́nà báyìí lẹ máa ṣe báyìí lẹ máa ṣe wòlíì ẹ̀ lè ṣàwọn pé oníníwòyí ọ̀la ṣékélì àpò ìyẹ̀fun kan yóò di ṣékélì kan. Àwọn ìjòyè tí ọba fẹ̀yìn tó fara tì oníbà tí ẹ̀sìn fèrèsé ọ̀run sílẹ̀ oníwàhà lè rí bẹ́ẹ̀. Wòlíì Ọlọ́run sọ wípé wàá fojú rí ṣùgbọ́n ẹnu ò ní jẹ níbẹ̀. Gírígírí ẹsẹ̀ àwọn ènìyàn tí ebi ti fẹ́ lù pa ní Syria ebi ti fẹ́ lù wọ́n pa púpọ̀ tó ń gbọ́ pé oúnjẹ yìí dé eré olúkúlùkù láti kó oúnjẹ ẹsẹ̀ wọn ló tẹ ìjòyè tó ọba ṣe kíni tó fara tì kó tẹ pa kò jẹ́ mbẹ́ òun Ọlọ́run ni. Now a ti ké gbàjarè a ti sọ fún yín nígbà tí mo á gbọ́ tí kábíyèsí wa ń lament tó sọ pé they are 100% in support of the present regime. Mo kàn rẹ́rìn-ín. Nice one. Bàbá how market. Ọlọ́run bọ́ tì mí bá mi gbé bàbá sókè yẹ kí n gbọ́ nǹkan tí bàbá sọ kí gbogbo ayé gbọ́ nǹkan tí bàbá sọ. Go to Oko. Once it's 6 o'clock, everybody will rush in. Láago mẹ́fà. A few weeks ago, the Wọ́n ti sá padà Yaloja of sílé. Oko was kidnapped. Ola, Yaloja. the same story. How market bàbá? That one is even like on daily basis. Ní òmù àrán. We want to appeal to government Ìjọ. for God's sake to airports. Òró. Honestly speaking, I make bold to say that the traditional institution, we are working very hard. In fact, we task ourselves. The first class amongst us, including this Baba and all of us, the first class amongst us, we contributed 250,000 naira each. The second class, 150,000. The third class, 100,000. Fifth class, 70 or so. Some of us even contributed more than the amount allotted to our classes to be able to make some provisions for these people. There is no way we as a people can fight this cause without government support. Because this Àwọn kan tí devilish ungodly Sunday Adéyẹmọ go around with a ọwọ́ bàbá Dàmí sọ nìyẹn. ammunition.
ohun tó sọ nìyẹn tó fi wọnú gbó lọ bá wọn We just have ẹ̀yin jókòó ẹ̀fẹ̀ sáfin our vigilantes. lẹ́tà ti dé Some of wọ́n them ń bọ̀ are discouraged. bàbá máa retí wọn At times, how some of market. them are arrested. They felt they will go and face murder charge alone on their own. But I commend particularly this the SA here on issues of this nature. Anytime we call him, he will rise to the occasion to make sure that whoever is involved is released. He's done it several times. But sincerely speaking, as a people of GOMINA land, we are not happy and we can't hide it any longer. This situation has lingered for only God knows how long. It has lingered for so long. bàbá nǹkan tẹ́sẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ So we want to tó bá jẹ́ gbà tí Adéyẹmọ ti pariwo tí Akíntóyè ti pariwo tí gbogbo wa ti pariwo lẹ ti ṣe ó lè rí bó ṣe rí ó dé level community make up a formidable security system on your own bí Akérédolú ṣe ṣe lóńdó ẹ̀sùn wọra ó wá wọ̀ yín lábẹ́ tó ń sìn ẹ wá pariwo. For the protection of our lives and properties. We don't pray for a repetition of the situation of what happened to Onikoro. No, God forbid. We don't pray for that. And I am telling you most sincerely and frankly speaking, don't let anybody deceive you. Most of the KABIYESIs in the Fellow they live at Ilorin. Wọ́n ní sásálà fẹ́mi wọn. Most of the KABIYESI in the Fellow local government, most of them cannot stay at home again. Wọ́n most of them a ti sọ fún yín tẹ́lẹ̀ dádì ẹ̀yin náà sì máa sákò láàfin. It took us to begin to beg Alara to come home from Lagos. Ó ṣe fẹ́ wálé Alára ó ṣe máa wálé. Because the man knows. Bàbá Alára ẹ má lọ kú o ẹ rọra jókòó ẹ lìkì mẹ́kọ̀ọ́ yín. That these people will even have the God to write to some of our colleagues here. We are coming so. Bàbá ẹ̀yin sì máa gba lẹ́tà ti yín sẹ́ẹ̀. Ẹ sì máa gba lẹ́tà ti yín ṣe báwọn colleagues yín ló ti gba lẹ́tà ẹ máa retí ti yín sà. Àti kékeré àti bá yín sọ ìbẹ́ farapamọ́ ẹ gbójú pamọ́ kíjọba má bàa mọ̀ wípé kí ni ẹ dá sí ẹ wà pẹ̀lú APC 24/7 ẹ máa mójútó. I must be honest with you. We call this meeting not because we know you don't need to baba. We call an emergency meeting to come around again. Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀yin lẹ láì díà Ọlọ́run ti sọ̀rọ̀ jáde èyí tó dé báyìí yìí ọ̀sẹ̀ kejì sí kẹta sẹ́yìn ni mo ti jíṣẹ́ wípé mo rí wọn fọ́ọ̀lù ìlú Ìbàràpá ní Èrúwà àṣírí yẹn ti tú wọ́n ti mọ̀ wọ́n ṣe lọ gba sáì lọ́dọ̀ yín sí ọkọ̀ lẹ́tà sí yín ẹ rò pé wàsá ni bàbá ti pariwo ń bí ẹ rò pé Ọlọ́run ò rán wa ni wọ́n lè ń wò wọ̀nyí. ẹ bá wa jíṣẹ́ fún gómìnà pé ẹ bá wa nínú ìbànújẹ́ ọkàn wa gba ọgbẹ́ inú wa ò dùn. The situation in Kwara South, particularly in the GOMINA land, we are not happy at all. Ẹ bá mi pọ́ọ̀sì kíní yìí ọlọ́wọ́ bọ́tì kí bàbá tó sọ̀rọ̀ tán bẹ̀ yẹn ẹ jẹ́ kí n sọ wọ́nà tó kì í sí kí ọ̀rọ̀ yìí kó lè yé wọn dáadáa. Ẹ̀yin èèyàn mi ẹ̀rí yọkọlú kò há tán bí ìyàwó gbọ́ngàn sálẹ̀ ọkọ yọkẹ́ kò tí ìjọsẹ̀ kan lọ tó gbé jagun tó lù pa àwọn bòròró yìí náà ni Fúlàní wọ́n tún ti gbé ìyá lọ́jà ń sìn ṣé wọ́n ti pa wọ́n ní on daily basis ní ìjọ ọmọ ọ̀rọ̀ làwọn bòròró ń strike níbẹ̀ ẹ̀dẹ̀ jókòó ẹ̀ ń wò wọ́n Sunday ọmọ Adéyẹmọ kégbe ó kékeré ó jáde síta ó gbébọn wọnú gbó lọ pẹ̀lú àwọn warriors ẹni kò mọ̀ ṣe ẹ̀dì tẹ̀mọ́ ẹ fẹ́ pamọ́lé ẹni tọ́lọ́run ò pa ṣe lérò pé lè pa ni. Now Akíntóyè ó pariwo ó kékeré ẹ lè paríko òfin ti yín lẹ̀sìn yín lára òun lẹ̀ ń kọ́ ẹ mójútó yìí. Bàbá máa retí lẹ́tà ti yín ṣèbí jagun ló ń ṣọ́ọ̀fin ṣé wọ́n ti pa ẹ máa retí ẹ wá ní kí bàbá ẹ máa bọ̀ láti Èkó àbó ti wá ni. Àánú yín ṣe mí púpọ̀ ẹ jẹ́ tètè padà kẹ́ lọ fẹnu sí ojú kan. Mo rí fọ́nrán kan láàárọ̀ yìí mo kà á níbi tí president wa sọ pé the next generation làwọn ṣe ń ṣe gbogbo ohun tó ń ṣe yìí good ṣùgbọ́n ṣé orí bíbẹ́ òun lóògùn orí fífọ́. Ẹ wo Traoré ní Burkina Faso ọdún kan péré ló ti ṣe Cuba ti wá níjẹta ń sìn
láti wá bá wọn dòwò pọ̀ wọ́n fẹ́ partner pẹ̀lú wọn health center system wọn àbí kí ló pé health system wọn wọ́n ti fẹ́ ṣe kí ni wọ́n ti fẹ́ dáwọ́ lé kúbàkẹ́ almost about 55% of Yorùbá ló make up country yẹn they would have come to Yoruba land to establish themselves to what to the fulfilment of àwọn ọmọ Yorùbá àwọn atanọpọlọ sórí àwọn few individuals tó jẹ́ wípé ìbọn ni wọ́n gbàgbọ́ tí British build fún wọn àwọn lè wá mú wa máa sìn wọn á máa kó wa sìn wọn á fi wá sìn wọn fẹ́ sọ wá di kíni ẹ̀dùn arinlẹ̀ wọ́n fẹ́ lé wa kúrò lórí ilẹ̀ bàbá wa gbogbo ẹ̀yin àgbààgbà ẹ̀dẹ̀ jókòó ẹ̀ ń wòran ẹ̀yin olórí ìjọ ẹ̀ panumọ́ bóyá kẹ́ wọ́n ti lo church yìí wọ́n ti fi lọ́ndà owó lọ sílùú òyìnbó so ẹ̀ lè sọ̀rọ̀ mọ́ àdúrà ìjẹ́ ti jókòó tẹ̀ mọ́ lẹ́nu ẹ̀ lè sọ̀rọ̀ kó má bàa bá yín sọ kó má bàa yín gbé yín tàbí dojú ìjà kọ yín. Gbogbo ìwà tẹ́ ń hù lọ́lọ́run ń wò inú Ọlọ́run ò sì dùn sí yín. Bàbá Tinubu ní táwọn bá take this measure táwọn fi measure wà yìí pé generation tó ń bọ̀ wò lè dáa ó ṣùgbọ́n wọ́n máa yin òun ní generation tó ń bọ̀ nígbà tí generation rẹ̀ bá kú tí gbogbo wa bá hán lẹ́yìn tá a wáyé pọ̀ tí kò sí ìrètí fún wa wọn ló jẹ́ kí n máa side instances pé ológun tó gbàjọba ní Burkina Faso kò fìyà jẹ ará ìlú kò subject àwọn ará ìlú sí ebi kò subject wọn sí ìyàn kò subject ará ìlú sí ìbànújẹ́ irú ètò ẹgbẹ́ kalẹ̀ ní Nàìjíríà yìí láàárín ọdún kan ìwà àti ìṣe ẹ̀ governance ẹ̀ ó ti ń attract outsiders other countries to come and partner with them. Africa. Àwọn British yìí lò yín títí wọ́n kó gbóṣe yín lórí orí yín wá ń gbóná ya ẹ̀mọ́ tó yẹ kẹ́ ṣe lákòókò tó yẹ kẹ́ ṣe. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní good ideas tẹ́ fẹ́ put in place kì í ṣe kẹ́ wọ́n pa wá náà nígbà tí wọ́n bá pa wá àwọn wo ló fẹ́ lo ideas tẹ́ gbé wá ló fẹ́ embrace ló fẹ́ yìn yín tó fẹ́ praise yín lórí idea tẹ́ apply. It is wrong. Ohun tí ò dá mi ò ní ṣaláì sọ fún yín ẹni tó kò lọ́mọ̀ Gumi ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀ tó ń bẹ̀yẹn náà kẹ́ wá wo nǹkan tí Gumi tó gbé wá. The traditional institution under my domain, under our watch, we are for the government of the day 100%. You are for the government of the day 100%. You could see where are the government at your age. We are 100%. If there is anything called 101%, Ogoro gbọmọ pamọ́ yín lọ́wọ́ yìí. then government will come to our Bẹ́ẹ̀ kẹ́ ọba tó jẹ tí ìlú tó that I've said, orúkọ àwọn we have àlàkọsílẹ̀. appealed to authority. Bàbá sọ̀rọ̀. The situation should not get to if you go to Oko, you will be surprised that this is a community. By 6, everybody, they are in house. And it's a university town. And there's a university there. Imagine university wà ní Oko In ní fact, Kwara today, State Dr. by 6 o'clock gbogbo wa ti dá fẹ́ people yóò ló máa wá gbẹ̀bọ̀ tí wọ́n máa pa wọ́n and you cannot form a formidable security system. Ẹlẹ́ndúró de ìjọba ṣe ń bá tó wà láyà wọn wọn ò tí ì rí ìyẹn tí mo mú láyà wọn wọn ò tí ì rí iye ṣe tán ṣẹbẹ́ ní ọ̀la Kérédolú tó fọ́ọ̀mù Àmọ̀tẹ́kùn l'Ondo State ńgbà tó pariwo ẹ̀ ṣe é support ẹ̀ tẹ̀bá support ẹ̀ ṣáwọn Àmọ̀tẹ́kùn ò ní máa wà lókè lọ́dọ̀ yìí náà yẹn láti ṣe kíni láti prevent all these menaces. Ẹ wo nǹkan tí Gumi sọ Gumi ẹ bá mi gbé kíni síta Gumi ní police government officers usually accompany me to negotiate with bandits. Imagine. No wonder tí Abacha sọ wípé even insurgency last for 12 bami pause kẹ́ni ìyọ̀ lọ́wọ́ bọ́tì wo if insurgency last for 24 hours in the country government of the day knows about it. The late Abacha ló sọ bẹ́ẹ̀ so no láwọn yìí náà Gumi ló sọ yẹn
ó lọ́lọ́pàá máa accompany òun lọ sọ́dọ̀ àwọn bandit láti negotiate ẹ̀dẹ̀lẹ́ ẹ̀mọ́ bí tó wà ẹ̀ ń wá wọn ẹ̀rí wọn pa ṣùgbọ́n Gumi wọ́n lè tẹ̀lé Gumi lọ láti lọ negotiate bẹ́ẹ̀ bá jí gírí kẹ́ ṣe bó ṣe tán gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá Ọlọ́run ló máa bẹ̀ yín wò ṣe lẹ́tà àwọn Fúlàní lẹ́sìn gbà lẹ́tà àwọn màláìkà tó gbé ìdàdá ní wo ìyẹn náà ń bọ̀ torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ gba lẹ́tà ẹ máa ṣèkò tí mo ti sọ mo ní mo rí ọ̀pọ̀lọpọ̀ tó gba lẹ́tà lórúkọ Jésù Kristi Ọlọ́run á kó wa yọ now ẹni tó bá kàn ló mọ̀ ẹ wo màmá yìí ẹ tẹ́tí kẹ́ gbọ́ màmá yìí báwọn báńdíìtì márùn-ún ṣe jáde láti inú igbó tó dàbọ̀ bọ ìbútu mọ́tò wọn èyí tó ń gbé ọmọ tó ń gbé bàbá tó ń gbé ìyá yẹn tó lọ ṣe wọn mákòmákò listen to it. The driver felt the wagon's tires rupture and decided to park the car with the hope of changing the tires. It was like a film. In a motley crowd of armed men in military uniform came out of the bush. They fired at the boot of the car. Ahead of us, 5 of them came out of the bush. Another 2 came from the rear. My daughter screamed, "Mommy, Daddy, what's going on?" There was no time to say a word. They marched us straight into the bush, firing into the sky. They hit me on my chest, hit my daughter on her head. Blood oozed. At this time, it was better to kill me. I shouted at one of the armed men. His response was hell. He went straight for my private part, tore my dress with his gun. The others ripped my dresses. I was left with my undies. My husband and my daughter started crying. 2 of them dug their teeth into my breast. While attending a secondary school in Adamawa, I had lived with some Fulani, so I understood a few Fulani words. I started bleeding, at least for my daughter. To my shock, at gunpoint, they removed the dress of my little girl. One of them carried her on his head as a baby, on his head as my baby struggled, shouting, "Daddy, Mommy, what's going on? Help me!" Lord. I could not help myself. What is happening? We marched for 9 hours. I was half naked. My daughter was totally naked. Her tears was like a stream of blood on her cheeks. Our phones had been seized. We ended up in an ungoverned region in the thick of the forest. We met a well-organized group. There were some kidnapped victims. I saw 2 women, 2 ladies and 3 men. There were some people with their legs chained to trees. They were as if half dead. We were separated. I was separated from my husband. My daughter was taken away. I only heard her screaming intermittently. I did not know what they were doing to her. These men, now about 2 dozen, had a full kitchen. They had a huge camp and a traditional medical team. How can they say they don't know where these people are? How can they say that? But the camps appeared isolated from each other. We heard noises afar, indicating it might be nuclear settlements of camps. Right in my presence, I saw them pack the remains of a woman. They took her and buried her a few meters away from us. She had tribal marks. I cannot describe the agony of 6 days in captivity in this little piece. I cannot talk about how they asked my husband to choose between myself being raped or his daughter being raped. My husband broke down in uncontrollable tears. One of them hit him saying, "Yoruba bastard, you dey cry, idiot." They now gave him an option that he should be raped by one homosexual among them. My husband, a devout Muslim. My husband is a devout Muslim. He told them that homosexual and rape
homosexual and rape of any kind was against Islam. They hit him with a butt of AK-47. What do you know about Islam? You can imagine you are being asked to choose between being raped by a homosexual, your daughter just 9 years old, or your wife being raped. They gave the fourth option. If you fail to choose one, we would rape your daughter, rape you, the man, and rape me, the wife. I made myself the sacrificial lamb. My husband begged, saying they should name any price. One of them asked him to bend down. 3 beastly criminals sat on his back, jumping until he was too weak to stand. Oh, Lord. Oh. I was not allowed to put on any additional clothes. Imagine they rape you all night and they stop you from putting on any clothes for 24 hours. The rain fell once. I became a relic at a sexual museum for the armed men who in turn addressed me and asked questions about my financial standing. New Fulani men joined the camp. They organized military training for the new Fulani men that came, teaching them how to shoot and walk through circles of glowing fire. Organize. They were not until after 6 to days. fit this We thing. had to walk the same zigzag journey back to the main road. Our eyes blindfolded. During the negotiation to pay, they said the money was not for them alone, that they had to settle those who sent them. For me, I see a thriving organized crime supported by powerful political interests. Powerful political interests. We were released to freedom after paying a whopping 8 million naira. I do not think we can ever be free. We can never be free from the anguish, the psychological trauma, the nightmares we suffered, the occasional fits of my daughter, her waking up at night behaving strangely, her asking the same question over and over, Mommy, why? And I do not have an answer. In my life, I have never passed through a torture chamber like this. I do not think any society should let this happen. I do not know the fate of those we met and about 7 other people brought during the 6 days we were in captivity. What I saw was a nation that has collapsed, but pretends she lives. A people on life support. Crime is not restricted to Fulani people alone. We have Yoruba criminals, but I don't think Yoruba criminals are this beastly. These elements are savages. I can't imagine Yoruba thieves going to Sokoto or Meduguri to kidnap Fulani people and keep them in their own bushes. Yoruba only dájú tó bẹ́ẹ̀. Kó lọ sí Sokoto lọ kidnap ènìyàn. Are even trying to justify or look for excuses. Àwọn miscreants yìí náà ni. As a devout Muslim, Okay. myself and my family have taken solace in Allah. Not the Nigerian police, not the army, not the government. We have taken our faith the way it came. This is supposed to be fate. I thank God that we successfully returned to where we live, thousands of miles from Nigeria. We thank God that we have made a vow. Never shall me, any of my children, or husband in our lifetime visit Nigeria again. Our remains, anytime we die, will also not be buried in Nigeria. It was a suggestion my daughter made, which we all adopted. I pity the country. I pity her people who continuously walk like the living dead. We are more or less like a living corpse on our land. Because they know what is going on. At any time, no lè wọnú ìlú wa, kó gbé èèyàn lọ pa bí ìgbà téèyàn bá dìyẹ.
péyàn gbé wúrẹ́ tó lọ pa àdèlọ́ba àníjòyè For me, the issue is àwọn not àníkà mọ́ democracy or sọ̀rọ̀ Buhari. Democracy ká can sọ̀rọ̀ produce anything, even the worst in the society. What I worry about is the conspiracy of silence by the people conspiracy of themselves. silence, The ignorance, the ignorance, and the illusion that one day things will get better through another election. Aha. Since I was born in Nigeria, each year had led from bad to worse and on and on. I do not have a solution to what is going on, but I think very soon hell will let loose upon the earth as long as there is no law and order and anarchy and the rule of brutes in the order of the day. Yeah. Once again, there can never be anything more comforting than my husband, who saw what I went through, but was able to encourage me, and even encourage me to write this little piece after months of agony and sociological imbalance. Good night, Nigerians. Ọlọ́wọ́ sì ní bá mi kí ètò tún dọ́dọ̀ yìí ti ṣe arákùnrin mi barista Délé Farótìmí gbogbo yín lè mọ̀ tọ́ ẹ̀dẹ̀ ṣe kí ni ẹ jókòó lẹ́yìn irọ́ Ọlọ́run á béèrè lọ́wọ́ yín Ọlọ́run á béèrè lọ́wọ́ yín Ọlọ́run á béèrè lọ́wọ́ yín tó bá jẹ́ ohun tó dáa lẹ́ ń ṣe kò sí ohun tó fà á tí àwa ọmọ yín tá ò fi ní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín ìlú tí àwọn youth wọ́n ti kẹ̀yìn sí ẹ̀yìn àgbààgbà ẹ̀dẹ̀ lérò pé ìlú yẹn máa rọgbọ láì kò mú tàwọn ọ̀dọ́ ṣe nínú ìlú kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe èyí tó kù ẹ̀rọ ni àdélọ́sọrí kọ́ ni tó wò ṣe ẹyẹ yìí àdéṣe kí ni ó lọ forí kọ́ ó sorí kọ́ sàlẹ̀ ó wò ṣe ẹyẹ yín ìgbà díẹ̀ náà ló kù ogún ọdún ó ń bọ̀ wá dọ̀la ohun tẹ́ ṣe lénìí ìtàn ní bódọ̀la there is no way you will jump it past olúkúlùkù á gbèrè iṣẹ́ ẹ̀ nígbà tó ń ṣe end bad government ọ̀pọ̀lọpọ̀ nǹkan la rí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ kó síta kò sígbà tá aráàlú máa sọ pé àwọn fẹ́ ṣe protest tẹ́ ẹ ti ṣe rí tẹ́ ẹ ní kó àwọn jàgídíjàgan láti lọ pàdé wọn kò ń ṣe individual ló máa láwọn fẹ́ lọ jà bó ṣe àwọn tọ́ọ̀gì ìjọba àwọn náà ni ọlọ́wọ́ tí mi jẹ́ ká gbọ́ nǹkan tí alàgbà amòfin Délé Farótìmí wọn tó sọ. ẹni tẹ́bi ń para wá gbé orò á lọ máa fi orò nítorí ìjẹkújẹ táwọn kan máa jẹ ẹ̀ẹ̀kan ní iye ọdẹ àfìfìlà pé rìn níjọ́ tó bá ti kọ́kọ́ ṣe náà ló níyì orò tẹ́ gbé láti fi gbé orò Jídé Sanwó-Olú wọlé ó tún fẹ́ gbé pé káwọn èèyàn gbọ́dọ̀ fẹ̀hónú wọn èmi ò ní káwọn èèyàn jáde kí wọ́n lọ máa jà àwọn Nigerians ò dẹ̀ fìgbà kan jáde kán lọ bá èèyàn kan jà rí èmi ò rí ibi tí wọ́n ti organize protest ní Nàìjíríà téèyàn kan mú weapon jáde lérí látàárọ̀ ọjọ́ ìjọba náà ló máa kó tọ́ọ̀gì wá ìjọba náà ló máa kó sójà wá ìjọba náà ló máa ń pa aráàlú nítorí pé ẹ̀fẹ́ mọ bẹ́ẹ̀ tẹ́ pa wá lẹ́nu mọ́ àgbọ̀dọ̀ sọ̀rọ̀ láti ẹ̀jọ́ ló ń dùn pàpà níbi tẹ́ bá lé ayé dé tẹ́ bàlújẹ́ dé béèyàn ò tiẹ̀ fẹ́ jáde béèyàn ò fẹ́ sọ̀rọ̀ ṣé ẹ fún èèyàn lẹ́nu ọ̀rọ̀ ni ṣé lè tẹ̀ ń ṣe yìí ṣáyé lè tẹ̀ ń ṣe yìí náà ọmọ tálítà ò lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ mọ́ ẹ mú ọgbọ́n wọn lọ́wọ́ ẹ sọ wọ́n dẹrú ẹ wá máràlú ẹ sọ wọ́n dọ̀tá ara wọn ẹ̀mẹ́ta ọmọ ibo ni yanmirin ni ayé ẹ sọ méjì ẹ sọ mẹ́ta kí ló dé ẹ̀yin pásítọ̀ ẹ̀dẹ̀ ń wòran ẹ dákẹ́ gbogbo yín wá di olóròdé gbogbo pásítọ̀ àti imam wọ́n ti dán olóròdé kankan nu yín orí nǹkan sọ mo gbọ́ pé nílùú Ìkòròdú ń ṣe ló wọ́n mú ẹ̀fún sára gbogbo àwọn traditionalist wọn tó bẹ̀rẹ̀ sí ṣépè tó ń gégùn fún gbogbo ẹ̀yin tẹ́ bá jáde fáwọn ọmọ tó bá jáde wọ́n ti jẹ́ dòdò wọ́n lè ṣe dòdò ẹ̀rẹ́ epo níjàlá 1,000 bàbá tó dò tọ̀ sí àjọ 100 dín ó dẹ̀ sí lọ sí 2,500 ẹ̀ múra sílẹ̀. gbogbo ẹ̀yin tẹ́ pera yín lórí ẹ̀sìn tójú òtí yín olórí ẹ̀sìn wọ́n dẹ̀ jẹ́ torí ń tẹ́ ń jẹ ni àbí torí ń tẹ́ fẹ́ jẹ. Alàgbàdélé mi ò sí lára wọn o kí ni ìtumọ̀ dídákẹ́ yín torí mo ní vision Ọlọ́run sì fi hàn mí
Ọlọ́run sì rán mi kí n pariwo fún wọn mo sì pariwo tó. ṣé kátà máa gbàdúrà lẹ́fẹ̀ẹ́ máa sọ fún wa ṣáàdúrà yín gan lè gbà pẹ̀lú òrùka ẹ̀rù káàkiri tó ń wo òrùka. Àdúrà pàápàá ó gbà mọ́ torí pé Celestial ti sọ pé àánú bàbá. Oh my God, jẹ́ kí tẹ̀gbẹ́ yẹn kúrò lẹ́gbẹ̀ẹ́ náà jẹ́ gbọ́ nǹkan tálágbà yìí sọ. Mo ṣe sọ bá sọ̀rọ̀. Mi ò ní nǹkan bá yín sọ as individuals torí ẹ̀bù wa tó ń tẹ̀ fi lè pè yín lórí tí wọ́n bá máa bá yín sọ ètò ń jó tọrọ. Àánú bàbá ti fẹ́rẹ̀ dópin náà. Yóò sì gbóhùn àdúrà mọ́. Kúkèrú díẹ̀ ó ti kún ayé. Ẹ gbó fúnra yín náà kẹ́ wá ṣàlàyé bóyá jẹ́ pé ojú ti ẹ̀gbà yín tì. Àwọn ọba àti ẹ̀gbọ́n wọn kò ti sọ gbóyin ti civil servant. Local government chairman lọ̀gá ọba ńlọ̀gá emir méjì náà kó jọ ní Kánò sí pàpà. Ẹ ti ẹ̀pọ̀nra ẹrú ra yín láṣọ yìí náà. Ṣé bí ìlú yìí ṣe ń lọ yìí bólẹ́ fẹ́ sá lọ́ngà tí ìlú bá dìdàkudà tán. Wàá gun Bentley gun Rolls Royce nínú gbogbo crazy traffic nínú gbogbo wàhálà kò tó oríṣiríṣi torí nípa máa jẹ ìlú dẹ̀ ń bàjẹ́ lọ ẹ̀rí nǹkan kan sọ. Ẹ sọ fún wọn ẹ bá wọn sọ. Mo rò pé ibi tá a bọ́rọ̀ ìdè ẹ jẹ́ ká sọ ètò oúnjẹ òkòdòrò fúnra wa torí àwọn bàbá wa náà ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n ṣùgbọ́n àbọ̀ ọ̀rọ̀ náà lásán wá ń sọ fún yín tó bá ń pè rẹ̀ lọ́mọlúwàbí gbogbo ọmọ Yorùbá gidi tẹ̀ lọ́mọlúwàbí mo fẹ́ kẹ́ tẹ́ tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ mi gidi jẹ́ ṣàlàyé nǹkan. Èmi ò ní wípé kí àwọn ènìyàn kan jáde kí wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní máa fàjọgbọ̀n wọ́n máa dáná sunlé níjọ́ tí èmi ti kàn ti bí èmi sí ilẹ̀ Nàìjíríà yìí wípé àwọn tí ó jáde pé àwọn protest wọn lọ ń sunlé wọn ń sun mọ́tò ìjọba ló máa ń rán wọn jáde kan lọ ń sun. Àwọn làbánú ẹ̀ ẹwà àsìkò NNP UPN NPN ọmọ borí owó lóńdó state ẹ̀yin náà fi ń jólé àwọn ìjọba náà lábá wọn. everywhere lórí internet wọn identify inú àwọn níta wí ọlọ́pàá wẹ́ẹ́bà súnmọ́ wọn bóyá ọlọ́pàá àti ẹ̀fọ́ fún wọn ní escort ni. gbogbo wọn la rí ọlọ́pàá àti tọ́ọ̀b wọ́n ti dẹ́yọ kan. coastal buses ló ń kó wa àrí wọn. wọ́n bàlùjẹ́ kan dàlúrú àwọn èèyàn wa ò dẹ̀ ní irú intention bẹ́ẹ̀ ṣùgbọ́n bí tí ìlú bàjẹ́ dé yìí tó wó epo tó ti ń tún gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sí 1000 tí sálárì ní ìkọjá 70 ẹni tó bá dẹ̀ ní ìjọba àti san 70,000 yẹn pẹ̀lú gbogbo wàhálà tí ìjọba ti kó sọ́nà fún yàn gan ó ti dìṣòro. ó ti wọ everybody lọ́rùn. ìlú tó rí bẹ́ẹ̀ ṣé wọn lẹ́tọ̀ọ́ àti fẹ̀hónú wọn hàn ni. ó jẹ́ tó gbé báàgì símẹ́ǹtì 50 mẹ́fà tó gbé sórí. wọ́n ti bàjẹ́. ohun tíjọba kọ́lé wa lórí nìyẹn. wọ́n yáwó ọmọ wọn yáwó nù kólú ẹ̀ wọ́n dẹ̀ nà jẹ lórí ìranu lórí ìṣekúṣe kì í ṣe pé wọ́n yá owó láti ṣe nǹkan gidi ṣé kò tó kéèyàn fẹ́ òun hàn tí wọ́n bá ń wòrú ẹ̀ ẹ wòye tá à ń ra oúnjẹ lénìí ẹ wòye tó jẹ́ bí ọdún kan sẹ́yìn ṣé kò tó kéèyàn fi ẹ̀hónú hàn ni ṣé ọ̀rọ̀ bí ìlú ṣe kan gógó tó kan gógó láti rìn láti ìletò kan sí ìletò míì tó di ìṣòro. wọn ò fẹ́ kẹ́nikẹ́ni checkmate restless wọn alàgbà. eléyìí ò kì í ṣọ̀rọ̀ ọmọ Ìgbò ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ni gbogbo wa ló kàn èmi ló kàn làwọn sọ lọ́jọ́ kìíní àná àwọn ló kàn láti fìyà jẹ àwọn aráàlú ni wọ́n kún sọ fún wa nílẹ̀ ẹ̀gbọ́ ní tó kan gbogbo wa ń sìn ìyà ni Ọlọ́run máa fi jẹ́ kí ìyà kó kan gbogbo wa bá a dẹ̀ ṣe máa kó olóko ẹrú tí wọ́n mú wa lọ la gbọ́dọ̀ máa rò kì í ṣọ̀rọ̀ ọmọ Ìgbò kì í ṣe ọmọ Ìgbò rárá ṣé ọmọ Ìgbò ń lọ sọ́jà mi yàtọ̀ sí ìtẹ̀yìn lọ ni àbí wọ́n ṣe títì mi yàtọ̀ fọmọ Ìgbò àbọ̀mọ Ìgbò ló gbé jígà tó ń já tó ń fọ́ gbogbo títì wáyé ọmọ Ìgbò sọmọ Ìgbò ló mú wa lẹ́rú ṣé ọmọ Ìgbò ló mú wa lẹ́rú. ẹ jẹ́ gbé ọ̀rọ̀ ọmọ Ìgbò ẹ bá fẹ́ gbà ṣe ọmọ olè ẹ dúró kẹgbọn bá bàbá jà sọmọ Ìgbò ló sọ $100 million náà ló gba $100 million tó sọ gbogbo àwọn ará fún twenty aláìnílẹ̀ mọ́. mo wo fọ́nrán kan lánàá sọmọ Ìgbò ni ọmọ Ìgbò ni tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ Ìgbò tá a sọ ẹ má jẹ́ kí wọ́n kọ́ta yín kó máa náwó àwọn ẹ̀gbọ́n pàtí fẹ́ lọ tẹ́ Nàìjíríà ọ̀tá yín ló náwó ọ̀tá yín sí ọ̀rẹ́ yín lọ́dẹ̀ náà kà sí kọ́ta yín ni bọ́mọ Ìgbò tí ò dá ṣe wà ní Yorùbá tí ò dá náà wà èèyàn lè yan ọmọ jẹ́ títí láíláí ẹ má jẹ́ kéèyàn bá yín yan ọ̀tá tí ìṣọ̀tá yín ìtò wà nílẹ̀ yìí kò sí nǹkan tí mo fẹ́ fúnra mi tí mi ò fẹ́ fọmọ Ìgbò tí mi ò fẹ́ fọmọ Haúsá tí mi ò fẹ́ fọmọ Fúlàní tí mi ò fẹ́ fọmọ Ìjọ kò sí nǹkan tí mo fẹ́ fúnra mi tí mi ò fẹ́ fọmọ nìkejì mi Ọlọ́run má jẹ́ kí ibi kó bá wa èyí tó ń jó tó ń bẹ̀ tí mo fẹ́ kẹ́ dìmú kẹ́ jẹ́ kó yé yín láàárọ̀ yìí kẹ́ ẹ̀ sì gbọ́dọ̀ gbàgbé òní wípé tá a bá fira wa ṣe kan a lè jáde nínú oko ẹrú táwọn ará bíi mú wa wọ̀. That is it. àwọn alálẹ̀ wọn á bí yín. nothing but fact. tẹ̀ ń mú lẹ́rú tẹ̀ ń fà lóko ẹrú nítorí ìjẹkújẹ nítorí èèyàn kan á bí yín ẹ wo ògbóró dáadáa ẹ̀rí bí ìlú ṣe kan gbogbo. agbára Jésù. ẹ̀yin tẹ́ máa jáde láti fẹ̀ ònú yín hàn mo bẹ̀ yín ẹ rántí pé ìjọba tẹ̀ ń dé pẹ̀lú apààyàn ni wọ́n tẹ́ ẹ bá mọ̀ ẹ rántí tí Buratai ṣe ní Kaduna 450 share náà pa 430 share náà pa according to their own panel report ẹ rántí nǹkan ṣe Lẹ́kì ní tó worst jù ń pa ọ̀rọ̀ Lẹ́kì ni pé wọ́n tó wá mú ikú àwọn ọmọ ọlọ́mọ náà fi ń justify why táwọn èèyàn ṣe gbọ́dọ̀ jáde protest lọ́tẹ̀ yìí lẹ́yìn tẹ́ pa àwọn èèyàn tẹ́ deny ikú wọn lẹ́yìn tí panel yín confam pé ẹ massacre wọn ẹ tún wá mú ikú wọn ẹ tún wá fi ń parọ́
ẹ tún wá ń lò láti ṣàlàyé ibi táwọn èèyàn ṣe gbọ́dọ̀ jáde láti wá protest ẹ̀jẹ̀ gbogbo wọn abìyín láti ìran dé ìran ló máa bèèrè lọ́wọ́ ìdẹ́mọ̀ papọ̀ wọn ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n èmi ò ní sọ jù báyìí lọ láàárọ̀ yìí lẹ́yìn ọmọ Yorùbá ẹ mú àpò ìgbé níbi tẹ́ ẹ sún kọ́ sí òkú ẹrú náà mú wa lọ eléyìí ò kì í ṣe pé èèyàn tó dá ẹyọ kankan ìṣúná tó ní pé kó jáde ṣùgbọ́n ètò ìdìbò wa ètò ìṣèdájọ́ wa bá a ṣe ń ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà owó epo tó wọ́n gógó bí security ò ṣe dá gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn ọmọ tó láwọn fẹ́ pè ọ́nù wọn hàn ó wà nínú tó ń béèrè fún èyí tèmi gẹ́gẹ́ bí ẹnìkan tí mo wà láìlára sí tí mi ò ní any apology for anybody bá a ṣe ń ṣe ètò ìdìbò wa tó fi máa jẹ́ pé ìbò wa á kúnjú wọn á wúlò a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ilé ẹjọ́ wa tó ti dìdàkudà tí temple of justice tó di ilé aṣẹ́wó a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ṣùgbọ́n kí eléyìí kì í ṣe ọ̀rọ̀ ọmọ Ìgbò ọ̀rọ̀ ara wa ni bọ́mọ ìyá méjì bá wọlé tó ń bára wọn sọ̀rọ̀ tán jáde tán rẹ́rìn lọ́rọ̀ náà pa fúnra wọn bẹ̀ ẹ̀yin ìyá lọ́jà wa ẹ̀yin bàbá lọ́jà ẹ̀yin oníṣẹ́ ọwọ́ ọmọdé àgbà ẹ bára yín sọ̀rọ̀ interest Tinubu ò kì í ṣe interest Yorùbá interest Tinubu ni interest Tinubu. àwọn ọ̀jọ̀gbọ́n ló sọ fún yín yẹn. ajá wọn tiẹ̀ wọ́n dúró tì. it's not the interest of the Yorubas his interest is of his own. this is not about Igbo kì í ṣọ̀rọ̀ ọmọ Igbo ọ̀rọ̀ ara wa ni ìjàgbara ara wa ni. ìjàgbara ara wa ni. ìwọ̀n ajẹ́kọ̀ọ́sẹ̀ yìí kò san wa o àmì o ẹ ṣe ọlọ́ọ̀bọ tèmi ẹ ṣeun àwọn Ìgbò pàápàá bá mi pọ́ọ̀sì kí ni ẹ kẹjẹ kí n jẹ kó mọ̀ gbogbo ẹ̀yin cowardice ẹ̀yin ojú lórílẹ̀ Yorùbá wọ́n gbé Kánú wọ́n gbé pamọ́ another Kánú tó dìde in person of Simon Ekpa ẹ wo nǹkan tó ń ṣe lọ nílẹ̀ Ìgbò ó ṣe Faransé Finland tó wọ́n gbọ́ tiẹ̀ ó sì ṣètútọ́ wọ́n lọ torí Ọlọ́run ti sọ pé wọ́n ń lọ Ọlọ́run sọ pé Ìgbò ń lọ ojú wa ló máa ṣe á kó àwa àti àwọn agbébọn ẹ má yára yín ní brain kẹ́ mọ̀ pé létò lọ ẹ má yára yín ní brain kẹ́ mọ̀ pé létò lọ ọmọ tó bá tàbá bí lọ́dún kan tí kò rìn wá pè ní òrọ àwọn kan ní arọ èmi ò bá wọn rọ òrọ ká máa sọ 64 years kò lè dìde rìn kò lè dìde rìn Nàìjíríà ò lè dìde rìn ẹlẹ́fẹ́ ṣe àwọn ọ̀jọ̀gbọ́n tó gbọ́n nínú tó gbọ́n níta wọ́n gbé yẹ̀wò wọn ò rí ṣe wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan wọ́n walk away ẹ wá lẹ́yìn máa sí àwa ló kàn wọ́n ti kàn yín mọ́ ẹ̀wọ ẹnu lẹ̀kẹ́ ẹ̀wọ ẹnu ọkọ àwọn Ìgbò náà fẹ́ lọ́ọ̀jì kíní kan ní on the 21st of this month gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó wà nílẹ̀ Ìgbò ẹjọ́ ẹ̀ lè kì mọ́lẹ̀ o ẹ̀yẹ wo. Now, please pay attention. Ya wụrụla Igbo onye Igbo ị na-ana Igbo ọfụma ị nọ na Abia steeti ị nọ n'Imo steeti Enugu steeti or Anambra steeti or Ebonyi steeti this announcement is for you. Announcement is also on 21 and 22 of October 2024. Please, apụtakwala iro. No inside your house with your family. Ask me why. Because that day, Biafra warriors now launch their armored cars. Biafra warriors now launch their armored cars. That day will sit at home. And the same day, and her launching Biafra flag, they will stand it. Now, Nigeria and Gibeok, which you guys know. Now, no longer with your family, avoid the problem. Ilanya yege hu video suno here now. You should avoid problem. Katakata na bi meno. Egudu kwao. Àwọn le gbo. Katakata na bi meno. Help womo share this video so that Tintina no bege economy ya. Please help me to save soul. God will bless you if you do this. Yorùbá ẹ jókòó ẹ retí ìjọba ń bọ̀. 21 and 22. Ìjọba ti fẹ́ dé tán. Bàbá ní ìjọ ló mú àrán ní òru ẹ retí ìjọba ń bọ̀ ẹ wò àwọn kìnìún. Àbọ̀ nǹkan nìyẹn. Àwọn Biafra nìyẹn. Wọ́n ní kí ẹ jókòó lé o. Ẹ̀yin ọmọ Yorùbá tó wà ní ilẹ̀ Ìgbò
Ní on the 21, 2021 of this month, ẹ jókòó lé yín o. Ṣé ẹ gbọ́? Wọ́n fẹ́ lọ́ọ̀nchì àwọn ìjà ogun wọn. Ọ̀gbọ́n nọ n'Imo State, nọ n'Abia State, nọ n'Anambra State, nọ n'Enugu State and Ebonyi State. Respect yourself that day, not in your house. You have to put on nsogbu, or you put your family nsogbu. Please share this video so that others will know and get this information. God bless you. Thank you. Everybody come and see. As they come here, I don't carry and come. Better information. Ẹ jókòó lé yín o. Ẹ ti gbọ́ bó ṣe sọ yẹn o. To be one is to be harmed. Mo wá fẹ́ kí gbogbo wa ká sùn ká kọrí síbì kan. Gbogbo tó bá yẹ ká ṣe láti fi di ara wa lé àmùrè, ẹ lọ dira yín lámùrè. Ẹ lọ dira yín lámùrè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ dira yín lámùrè. Torí pé àwọn nǹkan tá à ń rí pé ó ń bọ̀ wọ̀nyí. Àdúrà ló ń prevent ẹ o. Àdúrà ló ń prevent gbogbo nǹkan tá à ń rí spiritually wọ̀nyí o. Bí ò bá jẹ́ àdúrà, ogun á ti tẹ̀yìn wọ ìgbín, omi á ti tẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu o. Àdúrà ni o. Ẹ̀yin onígbàgbọ́, ẹ gbàdúrà o, ẹ má sinmi o. Ohunkóhun tẹ́ ẹ bá mọ̀ tẹ́ lè fi defend ara yín, ẹ lọ ṣe, ẹ lọ kọ, ẹ lọ gbà, ẹ lọ jẹ, ẹ lọ mú, ẹ lọ ṣe. Torí wípé ẹ̀mí ò láàárọ̀ o. Ẹ̀mí ò ṣe kí ni? Kò ní duplicate. Superb advertisement. Ó tọ́ nìyẹn. Tó bá ti bọ́, ó lọ nìyẹn. Tó bá ti bọ́, kò ṣeé tún pè padà. Nítorí náà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín o. Ẹ̀yin ọmọ Yorùbá, ó gbàdúrà fún yín lórúkọ Jésù. Ayé ò ní fi yín ṣètùtù. Fún ìlú, wọn ò ní fi wá ṣètùtù. Wọn ò ní fi àwọn ọmọ wa ṣètùtù. Wọn ò ní fi àwọn ọkọ wa, àwọn aya wa, wọn ò ní fi wọn ṣètùtù. Orílẹ̀-èdè èyí tí ṣe Yorùbá, Ọlọ́run á ṣe kí ni? A bá wa ṣe é, á gbàlò wa fún wa. A ó rí bá ti ṣe, a ó rọ́nà gbégbà, yóò sì dára fún wa. Gbogbo ìlú yìí tó kù náà tó yẹ kó wà láyé ara wọn tí ẹ sì ń fa abẹ́rẹ́ àtòwú funfun, òwú dúdú àti pupa tí ẹ fi ń tò pọ̀, Ọlọ́run á gbà wọ́n, á sì separate wọn bólúwa ṣe lóun fẹ́ ṣe lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Everybody come and see. As they come here, I don't carry and come. Better information, superb advertisement. We no get it right far. Oh, to get update and get informed. Oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV. Now we be the best information